latari rogbodiyan ti saba ma nwaye ni orile igonmu ni koka aguda SDA labe suru lere local government awon olugbe agbegbe na labe joint CDA ati CDC to wa nebe gbogbo won patapata nma ni won ti fenuko wipe awon nilo ile agbofinro leleyi to je pe yo sun ma awon pekipeki yato si divisional police station to wa ni isoda keje si odo awon won ni lati gba ti ona to lo si Badagry Expressway ti won ti se ona na lo dabi eni wipe awon omo ganfe yi ni won tun ni agbara si nitori pe ipenija lanla ni saba ma nje fun awon olopa ti won wa ni divisional police station agbegbe na lati funa wa si agbegbe awon nigba ti awon omo ganfe yi ti won ba nso se lowo nile to je pe ose na a si ma mu emi to ntudukiya lo won wa rawo rase si gbogbo to lori telemu atoto okulu wipe ki won jowo ki won fi owo suwo po pelu awon won ro awon oninuridun olore ipe ki won jowo ki won gbe owo kale kan je ki awon ba awon mo ganfe yi ija nitori pe eleyi ki sise ti ijoba nikan le daya ko bi ki se wipe eto abo a ma bere lati inu yara ko wa awon oniroyin wa nile ise AM Media TV awon na lo sibe nigba ti won se ifilole ile agbofinro na iyen police station egbon nkan ti awon agbagba atawon eloto ti won so nigba ta wa nibe. Oruko mi ni Adam Jami Moreni Keje, the joint CDA chairman of Orile Gomu CDA. Kini nkan to pa te se gbe yi kale a ri pe ni gbogbo orile papata our lack of security. So to je pe ti awon mo area boss yen ba ti de di kan ja gbogbo shop kan jale kan ka to pe olopa lati other side wa si odo wa nbi bayi won ati sale won ati se nkan ti ye kan se osan gba mi kan ma de kan ma se gbogbo ise won ni ni rest of mind won la se wo pe okay to ba ri be ki gbogbo community na ise ise community ni ki bo ka jo se agbajowo lati de bi ko police station ti a do dupe lowo oba wa kabiyesi ojora oye gba mi keji ti won duro ti wa lati fun wa ni ile fun lati bi ko police station si won le ri ti won bere ta na na gbo kale ni right ni awon na ma gbo kale because ise gbogbo ase ilu ni apapo gbogbo ale ajo nse right won ti ati bere ilu awon ilu na lo nda 1 naira 2 naira eneji lati fi bere na bi ta ba gbede onikaluku won na wa ri pe ati gbianju awon na ti on promise wa pe lagbo olon awon na ma dasi alagba olubumi adeleke diya olu. Good afternoon. Your name, sir? My name is Pastor Agbolan Oshoba. What is happening here? We're trying to create security consciousness for our neighborhood in Orile. Orile as a whole does not have a police station, neither a police post for the protection of our communities. And we've been having frequent attacks from certain set of boys that always fight almost every day. We've had a serious level of killing deaths over the months. We're talking about in the space of 3 months, we've had about 6 killings of these boys and also people getting injured in those issues. So we're trying to create a curiosity consciousness for ourselves in the neighborhood. So what I can see the last back, what do they call it? They are seeking for one or this approval. What are the necessities, the people that you have visited or the approval that you have gotten? Is it from KBC or from any other? Yes, the KBC of the land is Royal Highness of Jura. He's someone that is very, very much in security consciousness. So he actually gave up the land for the community to be able to create such a level. So the state lands that has come are just following their normal due procedure to ensure that every other thing that we need to do concerning buildings and structures are well followed so that we don't have issues of collapsed buildings or illegal structures. That's why they too have come to check. You're welcome. Anshe wahala ti ko police station lori ile tori a ni police station lori ile. Ado de ye gbogbo wahala to nsele
police station wahala dinku to pe the other side of the road la nlo ni sari lon le ka ni police lo wa lowo lowo area ikola won ton ma me abi eh under area si na ni under area si ni division orile division orile police station but it's in sari area awon agbegbe wo ni adugo bi te wa ni police station leyi ni o mo gbogbo orile ati koka orile ati koka lo ma cover so akoni se n to ma ti koka to orile lo si the other side of the road ka to koja titi mewa se ijoba lo wa n se leyi fun ni abi awon owo ni won se eh awara ilu ni awara ilu ni la bere si je fun ra wa o ni ati le je ki eto abo beni Joseph Anthony Ajayi ni oruko mi ti e ba n gbo nigba gbogbo ni awon omo gan fe yen ma da wa lamu ni orile ti a ba sin pe olopa kan to gbe moto kan to lo yida ni isale kan to wa sorile awon omo yen wa ti sise ibi ti won fe se won a ti lo but ti police station ba wa ni itosi a ri won pe ko ni se pe won a tun ma yi da kan to lo pursue awon omo yen ohun ni a fi pe ropo pe o ye ki a ni police station ni agbegbe wa ni orile ile to wa ni sari lohun awa na la mu fu e tele sugbon igba ti ona de ti da wa sohun to ti da won sohun a ri won lo effectively bo ye ka ri won lo nbi idi ni ta se pe ropo pe ki awa na ka ni police station ni adugbo wa so that a le ka pa awon omo buruku ti o da won eniyan wa la lamu to ma sa forile de koka ẹ̀rù kọ̀ mi ni olúwa ṣe yí agúnbẹ adé it was when we discover the barrier between the two sides of orile I mean to cross the main express so that prevent the police of coming quick to our help whenever we have the issue of hoodlums in our area here that make the hoodlums to escape before the arrival of police then we sat down in Orile Igomu join CDA then we started to meet the Kabiyesi Oba Ojora regarding to the land issue that is when he now gave us the pieces of land here so and since then we have been rallying around for as in to look for those that can help us to control the police post. But we thank God now, some of our community, the prominent people in our community, they said, this is the time. Now, lay, do something on it. So now, we are here now. Adeshin pray, keep more people, call Jade, that's why we are lower. So we, in our community, I want you to share business, what you can share. So keto pajude e tin ri kaluku ti ma sare awon mi ti lose oja won awon mi gan o le operate shop won mo because ton ma ti bere ja won bayi ko sen to fe duro de ibon so a le sun ka pajude ni community eleyi lo fa ti a fi joko sibile ni nigba ta ri ara won ta ti ko iwe si tele ton wa pe wa pe now ti gbe ti wa ba everybody awon ready lati se nkan kan lori ile yen òun la fi wá sí ibíba ilé mi tẹ̀fí bá wa bẹ̀rẹ̀. Orúkọ mi ni Olúwa Ṣeyí Agúnbẹ Adé, the joint secretary of Orile Igomu community and the assistant secretary of CDC, Koka Agunda. Iṣẹ́ takuntakun tí ó ń lọ ní ibi, kí ni ipa títí yín ní orí eléyìí tó ń lọ? Orúkọ yín sọ. Orúkọ tèmi ni Apostle Titus Oredota. Ipa tiwa gẹ́gẹ́ bí aráàlú àti community leader òun ni ká rí wípé security àdúgbò wa ò múnádóko. À ń kò dẹ̀ sọ́nà ta lè gbà láti rí pé security múnádóko láìsí ìfarahàn àwọn ọlọ́pàá nítòsí wa. Àìsí ìfarahàn àwọn ọlọ́pàá yẹn ọ̀pọ̀lọpọ̀ wàhálà ló ń kó bá wa.
e baba so pe awon mo wahala awon mo ku wahala de ko to de pe a lo pe awon olopa lona jijin kan to pada wa bi a ti to wakati kan won ti se bi ton fe se won le ti lo sugbon pelu gbogbo ile ta nse nsin nipa ore ofe olorun ta ba ti n pari ile ati awon olopa ti wa nbi awon mo e na mo we pe ba won ba gbe owo kan laarin iseju meje ton ba pe won o ma dodo won so iyen lo fun wa ni confidence iyen na lo je ka fi gbogbo ara wa se pe eleyi sise na ni o sese a de sese lagbara olorun e se gan so.